Ere onise yi o si fun eni ti ojo oriri o bayi ti pe omo odun 16. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ìṣẹ̀ṣe ni àkọlé ẹ̀kọ́ wa tòní. Ta ló lè sọ ìtumọ̀ ìṣẹ̀ṣe fún wa? Ìṣẹ̀ṣe jẹ́ ohun tí Yorùbá gbàgbọ́ pé adelé ayé bá. Tí àwọn náà sì fi ọgbọ́n gbé kalẹ̀ fún ìwúlò ara wọn. Tí wọ́n sì ní ìgbàgbọ́ ní rẹ̀ pé kò sí ọ̀làjú kan tó lè gbà lọ́wọ́ àwọn. Ojúṣàbí tí ó lábùlà. Ṣé èèyàn máa ń bínú orí? Kwa mo fila ko fi dedi isoro nla ni aye ba so pa de ko ta go meji to ba fi di 2 after 2 ati ko pa di ogun wa ase ile sise su ni ti mo ro pe ile mo ile o ti mo dia to ba tun aye wa nigba mi boya wa yan dada. Ọ̀rọ̀ yìí dàbí kíyàn ju àrẹ̀mẹ̀ sókè nígbàgbà. Ibi pẹlẹbẹ náà la máa fi lílẹ̀. Ìyá mi ò rántí, I can't. Ó wá jẹ́ ń bẹ̀ o, ò jẹ́ ń bẹ̀. Adìẹ ìrànà kò ń ṣe ohun àjẹgbé. Ẹni sùúrù o. Àgbà ìṣòro bí ewé o. Ẹ rí àròkànṣeré ní fa ẹkún àsun ìdákẹ́ wá. Ẹ má rárò kàn débi èso ó ti lò ní o. Dájú o. Ó wù kí n mọ orí onífòfò gbọ́jọ́ ayé mi.